ọlọ́run ọba kọ́dọ̀ ọba ṣẹ̀dáyé. àṣebà Elédùmarè ọba látójú gbogbo ọba aládé ayé lọ. ọba lánàá ọba lónìí ọba títí ayé àìnípẹ̀kun. òun ni lánàá òun ni lónìí òun sì tún ni lọ́jọ́ gbogbo. àṣebà gbogbo aṣíwájú pátápátá, àṣebà àwọn tó ti sọ, àṣebà àwọn tó ti tẹ̀ kó tó di wípé àpẹ̀rẹ̀. Mo sì fẹ́ kẹ́ mọ̀ yìí pé òdù ni mí, bẹ́ẹ̀ náà ni mi ìṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Olúbísí ọmọ bíbí Akínlóye. Kò yí ẹ sọ ọmọ sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́. mo fẹ́ kó mọ̀ wípé ọgbọ́n orí ò sọ́dọ̀lẹ́ rárá. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ọ̀pá tó fi ń tẹ̀lẹ̀ kò ṣe kí ni kò sọ́dọ̀ gbórí. Elédùmarè ọba mi òkè ló ń jẹ́ bẹ́ẹ̀. ó ní láfi sọ wípé lójoojúmọ́ òun náà ló ń jẹ́ ọlọ́run, ni ó sì tún máa jẹ́ ọlọ́run nígbà táyé ń jáyé, ìgbà táyé ò sì tún ní jáyé mọ́. orúkọ ẹ̀ ò lè yí padà láíláí. kí ni nǹkan tá a fẹ́ mẹ́nu bà lónìí? kí la fẹ́ mẹ́nu bà? ní ṣókí náà la fẹ́ mẹ́nu bà. a kí gbogbo ẹ̀yin tiwa pátápátá tó ṣe wípé ẹ má fi ìfẹ́ hàn. gbogbo ẹ̀yin tiwa ní diaspora, gbogbo yín pátá làkí. tó bá ṣàárọ̀ ló bá yín, a kí yín pé ẹ káàárọ̀. tó bá dẹ̀ sí ọ̀sán ló bá yín, a kí yín pé ẹ káàsán. tó bá ṣe ìyálẹ̀ta ní ẹ kú ìyálẹ̀ta o. ìgbàkúgbà tó bá bá yín níbẹ̀ yẹn, a kí yín. aláwẹ̀ ṣe jẹ́jẹ́, ṣe mẹ̀dọ̀, ṣe pẹ̀lẹ́, nítorí wípé ayé yìí tá à ń wò kó lọ bí ọ̀pá àbọ̀n. má jẹ́ kí wọ́n tì ẹ́ ní tìkùtì, má jẹ́ kó máa ráyé kó kó ẹ sínú ìyọnu. ìwọ náà sì má fi ọwọ́ ara ẹ fa jọ̀gọ̀dì, nítorí wípé ibi táyé ń lọ kò yé ni mọ́. bẹ́ẹ̀ ni oríṣiríṣi ọgbọ́n láyé ń lò láti lè kóni sínú ìjàngbọ̀n. oríṣiríṣi àrékèrèkè òun náà lọmọ aráyé ń lò lènìyàn gangan lò láti lè kóra ni sínú ìyọnu. ìwọ wá ní kó wá ro 1 and 2, kó o ro kíni, kó o ro 1 and 2 3, kó o ro papọ̀ mọ́ra wọn kó o lè bá àwọn iye tó jẹ́. ọmọ pé tó o bá sọ pé 1 + 1 is equal to 2, ìgbà míì dẹ̀ lélẹ̀ tó o bá sọ yí pé 1 + 0, o ti mọ nǹkan tó máa fún ẹ. á sọ fún ẹ pé is equal to 1 náà ni. òun ni wípé ṣe jẹ́jẹ́ ilé ayé, ilé asán ló jẹ́. yé wá owó ní ìwàkúwà. má torí wípé òòrí jẹ òòrí mọ, òòrí ná òòrí lò, kó wá lọ tira ẹ bọ inú wàhálà, kó lọ tira ẹ bọ inú ìjàngbọ̀n, kó lọ tira ẹ bọ inú kíni, bọ nǹkan tí ò yẹ kó tira ẹ bọ. ọmọ aráyé ò ní ṣe kíni, wọn ní kó ẹ sínú wàhálà àti ìdààmú. ìwọ náà má wà kóra ẹ sínú wàhálà àti ìdààmú. ìgbàkúgbà lójó lẹ́rù ṣe ibi máa ń tẹ̀ tí lé ojú tẹ́lẹ̀ mọ́. gbogbo wa abiyamọ pátápátá jọ tún ọmọ ẹ pé kó o kọ́ ọmọ. àwọn abiyamọ kan wà tó jẹ́ abiyamọ ní tòótọ́, tó ṣe wípé wọn kì í fi abiyamọ, wọn kì í fọmọ ṣeré. àwọn abiyagbá náà sì tún wà tó ṣe wípé wọn àrà àyè tọmọ rárá. ìmọ̀ràn mi wà ní wípé ò bá ṣe jẹ́jẹ́, gbogbo abiyamọ àgbáyé ò bá fún ọ̀jà tálábíamọ òdodo máa ń pọ̀n. kó o tọ́ ọmọ ẹ lọ́nà tó máa gbà láti fún ẹ ní ìsinmi. tọ́ ọmọ ẹ lọ́nà tó máa gbà tó máa ṣe kiri, tó fi máa jẹ́ǹjẹ ọmọ. tọ́ ọmọ ẹ ní ọ̀nà tó máa fi gbà ní ìfọ̀kànbalẹ̀ ọjọ́ alẹ́. tó o bá rí ọmọ ẹ tó yàyàkuyà, tètè pè wálé kó tó ṣe kí ni, kó tó di wípé ó ṣìnà, kó tó di wípé ó ṣàkó lọ. máa ṣí létí láàárọ̀ lójoojúmọ́. má torí wípé ní òòròwò òlówó lọ́wọ́, ọmọ ẹ sì ti ń rí jẹ, ó ti ń rí mu, òun náà ti ń jáde, ó ti ń rí kọ́bọ̀ tọrọ kọ́bọ̀, ó ti mọ wálé fún ẹ. má wàá sọ ọmọ ẹ di ọ̀gá ẹ nínú ilé.
ní ìwọ̀n ìgbà tó sì wà lábẹ́ ìṣàkóso ẹ̀ tó o sì wà láyé gẹ́gẹ́ bí òbí tó o wà láyé bí ìyá bí bàbá ṣe ojúṣe ẹ kó lè bá a mọ̀ yìí pé àwọn òbí tó bí òun wọ́n ṣe ojúṣe lórí òun. nítorí wípé àwọn àgbà bá wọ́n sọ pé àgbà tí ò bá kẹrùn sọ̀rọ̀ bó pẹ́ títí á kẹtàn sáré. ó ní wípé tó o bá kọ̀ láti fi ewu funfun tó o bá kọ̀ láti fi ewu dúdú sọ òtítọ́ àmọ́ nígbà tó bá pẹ́ tó bá dọ̀jú alẹ́ wàá fi ewu funfun wàá fi jèrè gbogbo nǹkan tó o ṣe. gbogbo tó o fi ewu dúdú ṣe pátápátá wàá fi ewu funfun wàá fi ṣe kíni wàá fi kéré ẹ̀ nígbà tó bá dọ̀jú alẹ́. ẹ ṣe jẹ́jẹ́ ẹ ṣe mẹ̀dọ̀ láwùjọ ilẹ̀ ń yọ̀ ilé ayé ò ní yọ̀ wá. àní jìn sọ́fin ayé ó tún di ọjọ́ mẹ́jọ lágbára lọ́wọ́ Elédùmarè ọba kọ́dọ̀ ọba ṣẹ̀dáyé. iléeṣẹ́ Káyà rédíò ni ẹ ti gbọ́ mi báyìí alájọ kaneshi trotro station last bus stop Accra ibẹ̀ la fìdí kalẹ̀ sí.